Little Toro, idile Toro, Jesu nigbe. Ile alayo ni le wa. Idile alayo. Ile alayo ni le mi. Ile totoro idile togu ati Jesu nigbe. Ile alayo ni le mi. Le alayo. Ile alayo ni le mi. Ile totoro idile togu ati Jesu nigbe. Ile alayo ni le mi. Omo rere be ni o awon omo ologo omo lokiki omo olola omo alayo ifokan bale repete nile alayo eh igbe alafia nile alayo eh be ni ile alayo ile toluwa gun wa si be ni alayo repete yeso ibugbe oledua ibugbe olodumare awa obirere ni o mo gbele alayo awon akorere ade ori ologo be ni awon babarere won yo ma gbele alayo wa ma fun alayo repete a o ma wa gbegbe alafia nile alayo be ni yori ni asa bomo emi mo ile alayo ile ologo eh ti Jesu nbe ile ti fe tin ro bi ojo nile alayo loruko Jesu be ni ori alayo ile alayo dori eto eh be ni o ileto toto ileto layo ti Jesu mi gbe ile alayo ni ile awa ile alayo ile alayo ile alayo ile alayo ni le mi ile alayo ni le re ni oruko Jesu ile alayo ni le gbogbo wa yo mo je bibeyin ni ayo ayo lawo ma gbo lago awon ododo ododo ko kan ko sisi sugba awon mo pa wa ri ori ofe gba nitori Olorun yo sanu fe ni toun yo sanu fun nitori iku re ati anu re Olorun yo sanu fe mi ati re ile mi ile re yo ma wa jele alayo a ma wa gbegbe alafia emi omo yin tun ni ore yin aburo yin egbon yin ololufe yin iya afin wori oluwa fun mi oga ti meyin lori eto yi eto idile alayo ki lati e mo nse lori eto idile alayo o na ni pe a ma nbara wa soro a ma nsira wa leti ni won ba iseju perete die lori awon iwa to ye ka wu gege bi obirin ni ile oko wa lori awon iwa to ye ka wu gege bi adi ori bi oko bi baba ninu ile awon iya to ye ka wu gege bi omo si awon obi gege bi obi si awon omo gege bi ibatan ebi oko aro oko iya oko aburo oko egbon oko awon iwa to ye ka mo hu ti o mo je kile wa ko wa nile alayo beni o la mambara wa so mo dupe lo gbogbo awon ololufe eto won yi awon tin ba wa pin tin fun re re kaakiri ni oruko Jesu ogun yin omomo ni wo mi o adupe pupo lopolopo e se mo dupe lo gbogbo awon to si n pe wa na ti won ba wa soro ti won bere pe to yi tun ti di awon igbo ajira ki lo nsele e se mo dupe ayo ni o ayo ni ayo ni ayo ni beni onu ba ti fo to wa a o pada wa sori eto o na ni mo tun se de loni bayi o mo ki gbogbo wa akansan aku owuro aku yaleta aku ojumo ibi kibi ti e tin gbo mi to loni ohun ta mo aso reto ni mo pe ni ile peresi o ya o lenu mo jo yo lenu peresi je nikan bi iwo bi emi be ni ninu iwe mimo iranse kan le ninu iwe mimo oruko yi a ri pe ibi ti mo ti fe mu jaje ni ninu iwe rutu ori ekerin iwe rutu ori ekerin nibe la ti mu jade won so ni ese kejila ni awon agbagba kan ti lo eleyi lati suro ife nikan kini to fa ki la bade be awon agbagba won lo lati fi gbadura fun boasi ni igba ti boasi fe mu root be ni won fi gbadura won fi sapere ni je sare ka fun o boasi lo fe mu root ni o so bayi wi pe
lati ese ikokanla ni won ti ka root ori kerin be lati ese ikokanla oni gbogbo awon eniyan ti o wa li enu bode gbogbo awon to wa nibe lojo na ati awon agbagba won si wi pe awa si eleri pe awon witness awon testifies awon ni kan to fe se ko fe mu yan se na niyawo ki oluwa ki o se omobirin na ti yo wo ile re bi rakeli iyan yawo to fe fe yi oluwa ko se bi rakeli ati bi lia ki lo wa ninu aye rakeli ati lia na papa bakan na ka to lori peresi ta fi gbadura nje a le fi mi gbadura fun omo kekere to se fe lo si ile oko omi dan to fe lo fi oko sa le gbadura fun pe ki oluwa ko se ile iranse birin be bi ile mi sa le fi mi gbadura sa le fi o gbadura sa le lu o lati fi gbadura fun to je ko se fe wole oko won ni ki oluwa ko se omo birin na ti o wole re bi rakeli ati bi lia iru wa wo ni be lowo rakeli wa wo ni be ni owo lia e le ka wo daada awon mejeji ti o ko ile israeli won ni rakeli ati lia ko ile israeli Inja iwo ti e ko agbegbe re, injo o ko ile re, injo o ko ijo Olorun. A mo tun pada wonu ijo lo pada bawo ti fe si wa sile ba ti tun pada wonu nsin lo. Se an ko li Olorun. Iwa wo ni be ni owo mi, se wa ti be lowo re, se lati tukana abi lati kojo abi lati ko abi lati wo pale. E je aro daada. Awon mejeji sa daduko won yi Rakeli ati Lia, won na ko ile Israeli. Oni ki iwo ki o si ja si Olola ni Efrata. Nipase awon mejeji won yi, oko won je Olola. Won gbadura to bu asina ko wa je olola ni Efrata ni pase iwa ti yawo re yo ma o iyawo mi ta ba ti fe wole wahala ati damu denu ile yen niyan iyawo mi ta ba si ti fe wole be ni ile re yo ma ni lo si waju ati igbesoke si iru wa wo ni nbe ni owo re se bi Rakeli ati Lia ta sapere ni hin yi ni se wa le fi oruko re gbadura sa le fi ola re toro fe to sise nbe si to se lo si ile oko oni ki o si ja so lokiki ni Bethlehem bakan na iyan ni pe nipasẹ wa ti awon obirin won yi wo yo je ko je oloki ko become famous. Can your character make your husband to become famous? Can your character make your wife to become famous? Ibi ti mo wa lo re oni ki ile re yen ese kejila root ori ke ese kejila ki ile re ki o dabi ile peresi bawo ni ile peresi se ri ta fi gbadura ta fi sure fun en tun fe fe yawo aten to lo si ile oko pe to ba ti parapo ile won ko dabi ile peresi. Eni ti Tamari bu fun Juda. Peresi ni Tama bi fun Juda. Omo Juda ni omo Tama ni lati owo Juda. Nipa iru omo ti Oluwa yo fun o lati odo omobirin yi. Wi pe iru omo ti won yo bi ko dabi Peresi. Nipa ton ba papo omo ti won yo bi ko dabi Peresi. Mo wo ye mo wo pe iru wa wo ni nbe ni owo Peresi kini Peresi se bawo ile Peresi se ri daju daju. Iwa ye ni nbe lowo Peresi. Ile re je ile alayo. O je ile ifokanbalẹ o je ile itelorun ti ayo si ngbebe lo fa ti awon agba agba fi le panupo lati firu adura yi sowo si to fi gbadura yi fun bo wa si mo wa bi oloni momo baba e je ka gbiyanju ka wu wa rere ohun ko ta nse loni o wa lakosile to ba fe ki ayo ko wa ni ile re gebe olorun se ba se ile alayo o ba gbiyanju ko je ki iwa re ko dabi ti Rakeli ta lo ni yin ko dabi ti Lia ta lo ni yin won ni won ko ile Israeli e ja je ni tin kojo e ma je ka je ni tin tuka e ko bi oko mora e ko bi iyawo mora e ko ara ati ore e ko won mora e ma je ka je ni tin foka akiri e je ka ko ra je ka nife awon meji wo yin won sapere won fun wa e je ka tele ru awon lana won yi won fi le peresi gbadura koda won ni ru omo ti obi kan ko je ru peresi ah adura nade yi mo wo pe se a le fa ye mi toro se a le fi gbe aye mi gbadura fun eniyan se a le fi le mi gbadura fun eniyan nje mo ti le n ba won ko dabi mo ba won suka ninu ile mi se mo n kojo nabi mo n suka nibi ise mi se mo n kojo nabi mo n suka ninu ijo Olorun se mo n kojo nabi mo n suka ki la mo mi si gan sa le fi mi toro sa le fi mi gbadura momo sa le fi yin gbadura se ki se pe se le n gba baba leti lojojumo te ko mama bu won sa ti baba si ma wo pe he to n ba ni ko n gbo soke okun mo le sun baba se ki se pe je bully ninu ile te ba jeru awon bayi won o mo le fola yin toro peresi a fi gbadura ni ninu iwe rutu fun buasi sa le fi o gbadura e je ka ro e je ka ro won ni opo oro ko kagbon kiun na ni mo mu wa loni kiun lo bi oge e je ka gbiyan je ka ro olodo fa ti lo ka lati ese kini iwe rutu ni ori ekerin ka lati ese kini
bi ese to pari ito na yo yo mo ku mo pe mo ju mi lo sugbon ko tete pa ko wa je oluka lasan ta je olugbo lasan ta je olusi oro na dakun mo mo ro baba mo ro je olusi oro olorun aran mi si oloni a fi pere si sapere ile rere a fi pere si sapere omo rere a fi rakeli ati lia sapere obirere omo rere ti won ko ile israeli je ko fi o sapere ohun rere iwa to nwu loni an ko sile fun o a o ka lola o nko to ni o o nko itan sile ni iru itan wo lo nko lowo lowo ti iro omodo mo re yo ka lojo ola eje akotan rere eje akotan rere baba ekotan rere momo ekotan rere eyin omo ekotan rere be ni ohun ko ta ba ko sile loni a o de wa ka lojo ola omo ta o ti bi papa yo ka lola ile ipere si eki esara iwa wa ile wa eje ko dabi ile peresi oru yo se wa lowo koju be lo lori ototo ni lori eto idile alayo a o tun ma pada wa o dabo.